tó ẹ̀ jẹ́ kó yìí. Àjọ̀nú yìí wà ń lọ lẹ́rẹ̀ ní kéèyàn jẹ. Èyí tó Sunday. Dọ́kúnú ni mo ké jẹ̀bù. Èmi tèmi kò yí nǹkan kan jẹ ìwé ibi sẹ́ ń pa mí sí náà. Àgbàlagbà náà ẹgbẹ́ bàbá lọ gọ́sà ti jẹ́ bẹ̀. Ó jẹ́ ẹran gbẹ́fà lónìí kọ̀pọ̀ ká má lè jí bẹ́ẹ̀. Báyọ̀ jẹ́ bàbá àlàó dájú. Èyí bẹ́ atarodo ń tẹ̀ ń gbé sí ń tẹ̀ sí ní dùn mí ní. Bẹ́ẹ̀ ń sá ń gbé sí ní. Mẹ́sà. Mẹ́ta tó fà mí. Nǹkan kan bọ̀. Ọba kó wa kò ní bá lọ. Ìjọba ìlú lábàá ń kékeré ń tẹ́ mo tẹ́ ń tẹ́ lọ. Sí wàhálà fún mi. Ẹ̀yin náà díjẹ́ náà. Díjẹ́ náà náà. Ìyá kálá fún wa o. Ẹ̀rọ ń ké náà. Báyà. Bẹ́ẹ̀ni gbà. Èyí wo lọ lókè ẹ̀ náà wò. Ọkọ ẹ̀ ti yà. Wọ́n lọ lẹ́. Ọmọ ọ̀nà ti ìbínú lọ́wọ́ ti lẹ́. Ọkùnrin náà mọ ti rìn náà. Gbogbo wọn náà ti lọ. Láńké. Láńké náà ni. Ìgbé mi ni èmi. Lẹ́gbẹ̀ẹ́ àwọn ilé-ẹgbẹ́ ń dúró. Ìgbé mi ni èmi kò sí àwọn ọ̀tẹ̀ ìsàgbé wa la yé lẹ́nu èbè ní kéye. Wọ́n mọ̀ kó papọ̀ fún bàbá ẹ̀ ní ìjọba ẹ̀ náà papọ̀ fún ẹ̀. Ọmọ ilé yìí wọ́n náà mọ ènìyàn ọ̀gbẹ́ ẹ̀. Wọ́n náà mọ ènìyàn ọ̀gbẹ́ ẹ̀. Mo tún ọ̀fẹ́ náà máa lè lọ́wọ́ ìyá òbí rẹ̀ lọ́dọ̀ tó máa lè. Yé fún wa ló jẹ yọ̀ ń jẹun ìpè mi. Yọ̀ ń jẹun ìpè mi. Fọ́ọ̀mù kan papọ̀ fún bàbá ẹ̀ ní ìfọ̀ fún ọmọ yẹn láńkẹ́ lòlúwọ̀ ọ̀gá gbọ̀. Ní ìfọ̀ fẹ́ lòlú ọ̀gá gbọ̀ kéyìí. Wọ́n náà mọ ènìyàn mú yéé ju ẹ̀fọ́. Ọ̀dà ìlẹ́gbẹ́ wà fún kéde púpọ̀ fún. Àná ẹsẹ̀ tẹ́ ń dùn mí ládébẹ̀ ìtẹ̀rọ àti gbà sí. Ọ̀kẹ́ mọ̀ lẹ́sẹ̀ tún ẹ̀ àsìkò àyẹ̀ mú sọ ìdá ọ̀nà. Àgbẹ̀tẹ̀ tí ó dé wé báyà máa àti rà. Bẹ́ẹ̀ni sáà fọ̀gbọ́n kájọ́ ń bó bọ̀. Bẹ́ẹ̀ni sáà fọ̀gbọ́n kájọ́ ń bó bọ̀. Òtítọ́ ta mọ̀ wó ọwọ́ lóore òtítọ́ ọwọ́ ìtọ́ wa. Àdúgbò tó tàbí ilé onígbòdì tó ọmọbìnrin àgbẹ̀ ajá ìlú ní ọmọ ẹ̀jẹ̀. Ẹ̀ka ìwọ o, ìwọ o. Àdúgbò tó tàbí ilé onígbòdì tó ọmọbìnrin àgbẹ̀ ajá ìlú ní ọmọ Oke, baca. Atau dong. Ọlọ́run sáńdẹ̀ tó ń tò sáńdẹ̀ tó ń tò ló máa ń ti nígbà náà. Bàbá o! Bàbá o! Ẹnu bẹ̀tẹ̀tẹ̀. Lálákẹ́ náà, ń bọ̀ wá. Lálákẹ́ náà, ń bọ̀ wá. Èmi kẹ́ bàbá láńké. Ọmọ báwo náà bí ti gbọ́dọ̀ fún mọ́kànlá wọn lọ́wọ́ lọ́wọ́ yà. Ẹgbẹ́ náà jẹ́ kíláàsì tí wọ́n mi lóko wà á tọ́ nílé kí n wòye tó dàgbọ́. Ẹgbà tí wọ́n fún mi ní bàbá ní ìjọba fún ní wọ́n náà ní bẹ̀tẹ̀tẹ̀. Ẹgbà bẹ̀tẹ̀tẹ̀ mi lọ́ máa lẹ̀. Ọkọ̀ mi olówó orí mi ẹ̀gbá sínú.
inú kò ní lẹ́yìn tó gbà mí làtọ̀ yé lẹ́yìn tó gbà mí. Ayé ọmọ ẹ lẹ́yìn tó gbà mí yé lọ ní bàbá láńké ìgbà sùn. Èmi ilé ọlọ́yọ́ ni bàbá. Ìtúbọ̀ fún un náà mo yé nà yé sàtìlẹ́ yé kẹjọ mú ọmọ àlè ní yé kò jẹ́ fún tẹ́ńkọ́ rẹ̀. Ẹgbẹ́ ìbò mi ní bú mi. Bàbá o! Alúbẹ̀tẹ̀tẹ̀! Èmi alúbẹ̀tẹ̀tẹ̀! Èmi. Ọmọ kò kì í tó olùkọ́ bàbá nínú alúbẹ̀tẹ̀tẹ̀. Yẹ o kọ̀tẹ́ gbọ́ mi. Ọmọ ebu ní ẹ̀ ọ́là mi o. Èdè jẹ́ ẹ̀mí tí kan kò bàbá bò ní bàbá kó tó fẹ́ yarí sínú lẹ́bẹ̀ẹ́ lónìí. Bàbá ayé tó ebu ẹ̀ là mí. Ibẹ̀ ní bàbá jókòó dí ọ̀nà ẹnu kò ń bu ní ebú tọ̀ ní ẹ̀yẹ ọkọ̀ tẹ̀sí lé wọn bá tà á lọ. Òkúpẹ̀ ẹgbẹ̀rẹ̀ ọgbẹ́ sílẹ̀ òkúpẹ̀ ẹ̀jẹ̀ ló mú ìdí ànànà níbẹ̀ náà ní bí ó ti Ọgbẹ́ sí àgbẹ̀. egbè ẹ̀gbẹ́ mi. Yọ́sà yálé bẹ́ẹ̀ àwọn akọ̀tọ́ mọ̀ ń bọ̀ pàlọ́. Lóní kọ́lé o, ti bí ìyàgò ní ọgbọ́n. Ètò ìṣèkà yìí. Ìgbàsú ọba. Bọ́bẹ̀ ẹgbẹ́ yá ń bínú wọn gbé. Bọ́bẹ̀ ẹgbẹ́ yá ń bínú wọn gbé. Èmi sì ń bọ́bá. Gbẹ́kọ̀ jana fún yìí. Bọ́bẹ̀ ẹgbẹ́ ní sùúrù. Ọmọ tí ti kó àwọn bọ̀dá tó ń bọba. Ṣé bàbá láńké ní ìjìbà yẹn? Bọba láńké ni. Yéé mi fà fún bàbá láńké ní kóńче pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀wà á nì sílé. Wọ́n wà ní tí ìlú bọba kọ̀ọ̀kan. Ó di èkéló mi. Yé ọtí kò fún láì gbó ńjẹ. Màá dé fún bẹ́ẹ̀ ló ṣàìsẹ́ fún. Ó dà pé ṣùgbọ́n kókó tó ń lè mú ìlú kan ọmọ ọgbọ́n náà ń gbé tó ní ọmọ àlè ìgbà tó bẹ́ẹ̀ mọ́. Ẹ káàbọ̀ owó nu. Ó kẹ́sì ìjìláyọ̀ nínú bọ́ fẹ́. Ǹjẹ́ oko wa ìgbóni kọ̀ọ̀kan àjọ ògbóyin mú wa sí gbó. Mo máa gba àlọ́ ìlú kọ̀tẹ̀ pé fún aago mo dé ọmọ sọ àdìmọ́ ní ìlú. Ọmọ ké sọ lédi. Ayẹ̀ wá ń dì mí. Nífọ̀ fún mi ní ìwọ òkú àwùn jáde. Àwẹ̀ òkú jáde. Kò ní ẹ̀bẹ̀ o. Ọ̀tá kata wa. Kéńfọ̀. Kéjẹlẹ̀ ọ̀yà fà fún. Kọ̀wáwìn, èmi ń dọ́lọ́ pè mọ́ ọmọ oníkàdókò láàánú ọmọ títí wẹ́n fẹ́ẹ́ ní ìdánwò pè mọ́ ọmọ ìlú ló pàtàkì sẹ́kẹ́ ní ọmọ. Wọ́n gbá èyí tẹ̀lé ń kẹ́lẹ̀ ń jẹ́ ó ní àánú bẹ̀tẹ̀tẹ̀. Anu tẹ́ bẹ̀tẹ̀tẹ̀. Wọ́n mú nẹ́. Anu ẹ bẹ̀tẹ̀tẹ̀. Wọ́n mú nẹ́. Ní ké lèébù ẹgbẹ́ wa ń kó àwù jáde. Ọmọ ló wà nàánú ọkọ ọmọ mẹ́. Nàánú ọkọ ọmọ lẹ́kọ̀ọ́ tí ó gbà. Lẹ́yìn àwọn bàbá wọn gbà. Lásìkò ayẹyẹ nọgbẹ mbọkùdá ní nàánú cheke. Nàánú ọkọ ọmọ. Nàánú kó ọmọ. Ọlọ́run kò gbọ́ ẹ̀ ń sùn. Ọmọ nǹkó ẹ̀ máa fẹ́ gbòǹkó yẹ. Bẹ́ẹ̀ tí náà jẹ́ nàlánkè ǹdẹ́lẹ́bí lónìí wọ́gbọ́ àdìdé. Tó ilé yẹn. Oyi. Mande. Bá dìde. Mande. Bá tóní. Wọ́gbọ́ tó. Bá a fẹ́ lọ́gbọ́. Mande. Kéèpè láńkè kí a ń bí sọ́wà. Ọ̀nà ọmọ ògbóni ọ̀rá bí yẹ nǹkan ọmọ ọ̀nà ti fẹ́ ó dọ̀ ọ̀yàlé wọ̀ ń kẹ́kọ̀ọ́ nkẹ́ gbòǹgbò ẹ̀ wọ̀ ẹ̀ ní kọ̀ ẹ̀ sàn wọ̀ ẹ̀ bọ́jà ní ojú ẹ̀ ń padà kọ̀ ẹ̀ bóyí ojú ẹ̀ ń padà kọ̀ ẹ̀ sàn wọ̀ ẹ̀ bóyí ojú ẹ̀ ń padà. Bàbá ń bẹ tọ́pá bọ̀ náà wọ́n já ń padà bọ̀ kó kéwù ń bẹ lónìí. Bàbá mi yà á gbà dípé bẹ́ẹ̀ wọ́n kọjá ń gbàjà. Wọ́n kọjá ń gbàjà. Wọ́n kọjá ń gbàjà. Kálẹ̀ bí. Kọjá ń gbàjà. Kọjá ń gbàjà. Kò í bọ̀bà ẹbí ẹ̀ ìnà ọmọ ń bọ̀ kọ̀ mú. Bàbá mi. Ọmọ ń bọ̀ bẹ́ẹ̀.
Ke gbon bu na nu betete la yo. Èmi kò bí wọn náà nu bẹ̀tẹ̀tẹ̀ ń gbé wọn ní ìyé mi fokó lẹ́nu bàjá mi já òkúta ní gbé wọn ní bẹ̀tẹ̀ mi já òkúta ní gbé wọn níbi bàbá o anu bẹ̀tẹ̀tẹ̀ náà níbi èmi bú wọn ní. Iná anu bẹ̀tẹ̀tẹ̀ Bẹ́ẹ̀ a kò fún gbọ́ ìjà lóníbo a kò tí kò ń fọ̀ nǹkan yìí jẹ́ ìjà ẹ̀ ní. Oko yìí yẹ kò yé wọ́ gbó ń gbó fọ̀ ìjà wá yẹ kò yé ẹ̀kọ́ yìí gbó fọ̀. Òun ní ó ní bọba o anu bẹ̀tẹ̀ yẹ tẹ̀ lóní ó bù ọ́ ní bọba anu bẹ̀tẹ̀ tẹ̀ lẹ́ni nẹ́bù wọ́ gbó wà á fọ̀ níbi bọba o anu pàjá yẹ tẹ̀ akọ́fọ̀ náà anu bẹ̀tẹ̀ tẹ̀ òbú wọ bẹ̀rẹ̀. Ọgbọ́n mo bẹ́ẹ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ yà sáà pé bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ èmi sáà bẹ̀. Èkó ní. Èmi ìdílé àmì lẹ́tọ̀ ní ìdílé náà. Èké ní babaláńké kò ní sùn. Ǹjẹ́ èké ní babaláńké kò ní sùn. Oyi kéko àwọn ayẹ wọlé kéko àwọn ayẹ wọlé kéko. Ọmọ bá wọn bẹ̀ kó. Inú ti bíbí ní ẹgbẹ́ wọn gbọ́ àwọn ẹsẹ̀. Ayayayaya kéko. À ń fọ̀ ní anu bẹ̀tẹ̀yẹtẹ̀, à ń fọ̀ ní òní anu bẹ̀tẹ̀tẹ̀. Sáàbọ̀ náà anu pàjá ìwé tẹ̀tẹ̀, anu pàjá yẹtẹ̀ bò. Yé wọ́n gbọ́ ọ̀gẹ́ ọlọ́ọ̀gẹ́ kan. Ọkà amójú sílẹ̀.